Sheriff Akari de Bradley committee mo si SKB a jo se eto ti role ni awon alejo wa awon alejo gbogbo awon alejo pataki won ti wa ni orito pelu wa gege bi a se ma se awon ti won je akose mo se ninu ka soyan sona awon ni a mo gbe wa si orito yi awon professional counselor psychologist awon experienced marriage people ye boya okunrin abi obirin pa ma gbe wa si orito gege bi se wa es ma n ba wa ka lo ni gbogbo gba e mo gbagbe lati a mo ba ka lo lowo lowo lori Facebook page Gbebiro e lo si ori Facebook page e wa search fun Gbebiro lori Facebook e ri amo wa bye bye ni tara ta ba si mo wa e da ku tire Olorun e mo share e like re e share e si se kini e te notification button yin ki o mo notify yin gbogbo ta ba ti wa on he back na Gbebiro wa lori Facebook YouTube na e tun le wo wa ni be ni role yi awon alejo wa ti wa ni kale gege mo se so to le be mo introduce awon alejo mi e mo gbagbe pe Ajo Youth Care Development and Empowerment Initiative won kun an ireti awon na se onipe o abala koko itu Gbebiro to fi mo Evergreen Apps Limited ile se ore mi ti to si je pe ko selegbe ni leyi awon na won kun an ireti yin to fi mo ile se Regela Fashion Academy ti won tin ko ni ba si gaso ba ti won so ni lama ti gba lode ati ajo Staff Youth Travels and Tours ti won afun irin ajo lo si ile mimo mo ka fun ise umra ati aje ti te mo gba form yin ni so 3 atagisoro ni ati ni tanket pagarage ni lo ilorin to fi mo gigabyte computer solution ti yan ti tun laptop eni se wa ti baje ju be lo mo tun se won wa ni adojuko MTN office ni Taiwo ni lo ilorin e le mo so 08032534290 bakana ileṣe ile itaja ti won tin ta awon eso aro obirin ta mo se big glitters from Benin challenge awon ni won style wa te ba wo wa lowo lo ni ori Facebook gbogbo ise ta lo awon ni won ni SKB e mo lo e mo den e mo jolo ke si mo tan baba tun ni asis oloye wa ni olotu eto Gbebiro ni role ye awon adejo mi ti wa ni kale ge bo se so lokunrin ati lobirin Professor Abdulrazak Olayinka Oniye won ti wa nbi pelu wa to fi mo arabirin Olufunke Taiwo Professor Abdulrazak Olayinka Oniye awon ni professional counselor ni reto ni role yi gege bi se mo pe ile eko ga fasiti uni lorin ibe ni won la lewo si amon ni si balu ti wa gbe won polo ko sanu wa oro na ndu mo mi si tun ndu mi legbe kan won ti gbe won balu ti gbe won lo si Kigali awon ni dean chacha ti won se ja ti aroba ni school of education ni ile eko ga fasiti Kigali ni Rwanda congratulations sir thank you very much e kawo odun mo mi o ka je ko won gbe yin fo won fe gbe yin po lori eto Gbebiro amoro ni won pa amọ pe yin lori phone aye ti lu jara abi o inu wa dun odun odun and then one of the fast growing country ni Adulawo ko ni Kigali inu wa si dun nitori pe eyin na eni to ni ogbon ati mo tọlọrun si nkun yin lọwọ le yin na e tun lo develop won lohun na pe Nigeria wa ni a to fe Africa because we need giants everything papo okay arabirin olufunke Taiwo e ka bo si rituma e se go on you e se go e se okay kini kan fa gbe yewo ni rito ni role yi ohun ni communication in marriage eleyi ta le to si ajoso ati ajoso ati asokuna laarin oko ati iyawo ninu igbeyawo amọ so mo ke ta sọrọ nipa communication o pọ gan o de tobi gan awọn eleyi to ni se pẹlu ibalopọ laarin oko ati iyawo ti iyawo ni le sọrọ soke oko ni le sọrọ soke a mo se funfun fun besin ni n ba idile je dede de ni kini na yo o se yanrin a si fe ki awọn eniyan kan mo wa ituna abi ituna lara lo sita a fe ko je pe inule na ni ki ara ti won to ni kaluku wa ni ta fe gbeyawo ni orito niyen
All right, iwadi kan ti a se lati ile ise iroyin The Sun ni UK ni 2016 o fi han wi pe awon okunrin awon ni won ma se awon ni won se lo te ni kin se so awon ni won ma lara won ma le fun ibalopo ni gbogbo gba to ba fi lo won ni eme dogbon won ma lawon fe se na ni amo iwadi tun a fi han yi pe ke se pe awon okunrin ti mo wu ni wiwa to se pe awon mo fi loyan yi o se pe awon ni won gbadun re ju ipe awon obirin ni won mo gbadun re bakan na iwadi mi ta se lati lekọ university florida 2013 o fi han wi pe bakan na ni omo sori awon okunrin won koko mo you know fi fe han si kini to se pe awon obirin ni won mo gbadun re ju amo to ti be awon nkan kan wa ti o si n da gege bi oro eleti ko do mo pro pa awon obirin ninu ile to fi ntu iwadi to fi han gege ba se interview for one day no fun awon obirin ti won je matured experienced married lady ni pa ipe to won le eyin le mo gbadun kini mo so won don kini ju pe bo lo wa ri ti kini yi ti fun fi nda wa la le won so pe lo so ni awon la mo awon mo gbadun re but awon get the desired enjoyment ta won fe to si je pe eleyi eyan ni le so fun oko eyan oko na ni le so fun yawo re nipa bi nkan se lo to si nda wa la le okay eje nkan ko bi arabirin olufunke sayo eje nkan ko lo so ba nkan to pe professor wa o ba o ta mo na si awon kokan mo je ko do so re ngege bi obirin e gba se lo to ni awon iwadi se mo pe eni to wa nile oko to pe ni o se pe o ni kan si ko si ni yo ni kan pe so fun ade wo gege be se so okay ni o se so ko iwadi iwadi fi lele mo pe awon okunrin na ma nkoko gbe igbese lati ni ibasepo pelu iyawo won by the end of the day iyawo fun are lo ma wa enjoy all right but imi fi pe is mutual atokunrin atobirin na ni won mo enjoy no ma enjoy okay o mi pe ta ko iwadi ti a ni ase niyan well from my own point of view me mi ta ko iwadi na okay because mo believe pe atoko ati obirin won jo enjoy ibalopo okay amọ awọn obirin so yi pe mo ti be na awọn kin get the desired enjoyment so yen ni lati fihan yin wi pe iwadi yen o ni ilu ebo okay a gbọ kati awọn ni wa so all right o ni arabirin kan to pe wa ni ori eto sa e je kin lo sodo professor arabirin na pe wa gege bo se je pe se mo bawo yen se mo nfi oro lo wa niyan awọn ni ka mo daruko awọn ka dakun won so yi pe won sa narrate gogo bi oro won se lo laarin won ati oko won won ni igba kan wa to je pe oko awọn o ma nse dada gege bi oko lori awon sugbon gbogbo asiko yo won na awon orisirisi awon kan ti odun moyan ninu le oni tomo koni fowo le yo na awon yo se gbogbo e amo gege bi o to kato ta ba so pe omo okunrin ni ori bedi lori busan amo to asiko kan ti wa re o re la re to lagbara amo la awon le so pe ya latara awon ogun to lo atabere to lo o di pe ko le se mo lati odun bi meji si asiko yi won ni ati 2 years ago ọkọ àwọn òṣìṣẹ́ àwọn lásòwò bí ti wù kó mọ tó sì jẹ́ pé àwọn wá fi ọ̀rọ̀ lọ wá pé ó ti sún àwọn àwọn fẹ́ àwọn ọmọ kan táwọn lè ṣe àwọn òṣìṣẹ́ fẹ́ fáwọn ọmọ yìí lẹ́tọ́rọ̀ àwọn lè dá wọn tọ́ àmọ́ kiní táwọn yìí ṣe ẹsẹ̀ kìí ṣe fẹ́ sọ pé kò tó torí ni mo bá fi ọwọ́ bu ẹnu pé tọ̀ wọ́n láti á ṣe ṣe ok ṣe bẹ́ẹ̀ yìí náà marry woman ni ṣe fẹ́ sọ pé kò tó torí ṣe kò tó kan tí mo lè fi fi kalẹ̀ gẹ́gẹ́ bí ọkọ tí ò lè ṣe mọ́ ó ṣe tẹ́lẹ̀ kò lè ṣe mọ́ mo ní ọ̀rọ̀ yìí pa ká sọ ẹjẹ́ ká gbé wá sí orí ètò ànídàrúkọ inú problem irú kan báyìí ṣé bẹ́ẹ̀ sì ni kò lè sọ fún ọkọ rẹ̀ wípé ìgbà tó ti lè ṣe mọ́ ò àlè gohun mọ́ meanwhile ó ní nísìnyí tí ọkọ òun lè ṣe gẹ́gẹ́ bí ọkùnrin lórí òun ni tàbá sọ̀rọ̀ nípa ni tó jẹ́ ẹ̀tọ́ láàrin ara ẹni kò lè ṣe dáadáa mọ́ àmọ́ gbogbo tó yẹ kó ṣe nínú ilé pátá à ń fowó lẹ̀ ni à ń fúnyàn ló ń jẹ́ ní òun gbádùn rẹ̀ àmọ́ ti ìdàkejì yìí òun ò gbádùn rẹ̀ ẹ mọ́ gbàgbé pé àti ń nà tí kì í fún oúnjẹ lẹ̀ tí kì í ṣe gbogbo ẹ̀ tí kì í ṣe gbogbo ẹ̀ ó ní òun kò tó yẹ sọ pé òun fẹ́ filẹ̀ ń gbà òun àmọ́ lásìkò tí owó wá wà tí gbogbo ẹ̀ wà ó lóun fẹ́ filẹ̀ ẹ dákun irú nǹkan báyìí irú obìnrin báyìí kí ni kò ṣe àǹdẹ ṣé kò lè sọ fún ọkọ rẹ̀ ni tó bá sọ kí ni kí ló wà ń bẹ̀ ẹ mọ́ gbàgbé bọ̀rọ̀ communication and so. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ kí n kọ́kọ́ kí olóòtú àti SKB fún congratulatory message lórí recent appointment. Màá fi opportunity yìí náà kí àwọn tí ọlọ́run lò tó fi jẹ́ kí gbogbo ẹ̀ ó jọra wọn. Àwọn àkọ̀kọ́ mọ̀ wọ́n àwọn náà mara wọn kò dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ẹ rí tá a bá ń sọ̀rọ̀ àjọsọ àti àsọyé lórí ọ̀rọ̀ àṣewé àjọṣepọ̀ láàrin lọ́kọláya àgbọ́yé gbọ́dọ̀ wà tí kò bá ti sí àgbọ́yé níbẹ̀rẹ̀
abi ki oko ati aya kan ni awon ede ijinde tan fi ma bara won soro itiju oni je won so edun okan won ama lati bere lo ye ki oko ataya kan ti ni awon ede asayan ti won ma fi so funra won pe kini yi mo fe kini yi yi asiko e to abi bo se nse mi lele ti o ba ti si yen lati bere irin ajo won itiju oni je ki won le so oun ni ru bere tan bere pe bo lo se fe so fun oko okay teyan ba so pe ko to ti tori boya ngba to nto won o mo nkan to wa nbe and the lady is in her 30s aw apole ni 30s koda bo 50s se mo ki e bi ma nkan ba won yan pe kini yi nkan kan ti o se fowo ra n shop ni ebi n pa mi eyan le fun omo lowo sare ba mi ra ounje wa ogbengbe mi eyan le pe koda eni teyan o mo pe e boda ye dakun e sare ba mi ra kini ke mu nbe yen sugbon ti ebi ajosepo to ba n pa yan abi to n gbere ba n gbe yan ko dun so pe ebi n to n pa mi ni sugbon ta pa ati yawo ba ti jo ni ede asayan ti won fi n bara won so eni tebi n pa yo le so fe ni keji pe ebi n pa mi to se pe eni yen nikan ni o gbo pe ebi n pa lapejuwe o le je pe lara aso wiwo ti tin ba ti wo ro aso yi jade mo n salaye fun yin pe bo run ba n kun yen ma joku yin lapa abi ta wa yi o ise n be nle o le je pe irin si ninu ile na ti fi jo so fun ra won pe tin ba ti rin bayi ti mo rin lo bayi ti mo se bayi o do le je pe a boya le jo la ni ama tin ba ti se mistake pa na dine ah, era que ma binu. Se foi ele se me sei que para na Itália do Nimo, pe. Communication. Non verbal communication. Any time pa na fun yo ti mo. Bi pe okay na tan pa yi o, won ti salaye oro kan fun. Omo le joko kan ma jumo TV kan ma wo. Ki baba de fe so fun ya won pe to. TV to wo pelu awon omo re, to ba wo debi kan o. Won reti e ni bo mi. Sugbon tan ba ti jo fi ede tan ti so alaye re fun ra won se re ni to ba re awon ogun kan be tan ba fun won tan ba lo to da be pe ogun yen abode re o mo n fe fowo kan agbara tokunrin fi n sojuse re sugbon be eyan o se ba re ni soro pe a fe owo a fe ounje a fe kini kan lo ye koko ati yawo gbara won laaye lati so pe ko si nkan kan to gboro ju enu lo lati so o le ma rorun ko se pe eyan ka joko oyan payan lo yin o so sugbon abani bi mo mo wa eni ota eni ni won ti jo ma asiko wo ni ori okunrin wa nbe teyan le ki ti o gbo iru asiko yen na ra ki fun pe ipe leko kan ori okunrin e si nbe o ori obirin na le ma si nbe so asiko ta ba ko le wa nle yen won ki won salaye fun kodo o le je pe latara pe iwuwasi lokunrin yen na fi ni o fi bere pe ki lo nse o e fi e tin se ni e sa fi le a ki lo de won lati bi odun meji ti obirin yi ti ko ti ti nkan yen o ti jora won bo se ko jora won a se iru okunrin yen na ori okunrin yen ko se ko ye ko won na mo yi pe ohun oroju se ohun se pe yo ni di pe to se mo pe awon kankan be to n pa yan le kun tekun le se sun sita iru e ni kokunrin ma roju se le se adamo okunrin ohun ni kan ko kin se ekun looto amon ta ba pe ni ekun ro re o dun adamo okunrin ni ku yawo e so pe ekun latara bo se ri se re se yo dun mo okunrin ti won ba wa ri pe lekun kinu re o dun in sunkun sinu ko sun sita ni teyan ba wa tun na pun ekun tin sun iya o di pupo se ko mo wa ba lo be ko mo ni ba lo idi ta fi ni won gbodo jo soro niye ko buru ju to bi niye ba ni n to run un fe e ri fun ohun o si fe wo ta o ki la won o se si awon ni ma jile n se igbiyanju lori sirisi boya ogun tin lo ni won ni a ogun yi o ma lo mo boya iye tin lo ni won so pe a di iye ti o n lo diku ebirin tin so yi yi na o le je pe ohun na leyin pe n wu ko gbegbese lati ran lowo
lápèjúwe oúnjẹ tọkùnrin ń jẹ nǹkan tọkùnrin ń mu ó ní nǹkan kan ṣe pẹ̀lú agbára àti sojúṣe rẹ̀ ìjọbìnrin ìyẹn ma àwọn oúnjẹ àṣàyàn téèyàn ń fún ọkùnrin tó ṣe pé tó bá lọ tó bá bọ̀ lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹta yóò dàbí pé kò tí ì lọ. Ok, arábìnrin Taiwo, ṣe pé gbogbo ọkùnrin ló máa fẹ́ kéèyàn sọ fún pé màìjá kíní yìí kò ṣe bó ṣe kó ṣe àbí kò tiẹ̀ ṣe rárá ó ṣe mọ́ jóúnjẹ báyìí ó ṣe yẹ lògùn báyìí ó ṣe mọ́ ṣe ṣáàṣì báyìí ṣe rò pé gbogbo ọkùnrin ló ṣe sọ bẹ́ẹ̀ fún. Gbogbo ọkùnrin ló ṣe sọ bẹ́ẹ̀ fún. Ṣe rí nínú ìgbéyàwó kò sí gẹ́gẹ́ bí Professor ṣe sọ kò sí nǹkan náà tá máa sọ pé ó tóbi jù àbò kéré jù láti sọ. Nínú ìgbéyàwó tó jẹ́ pé ọkọ àti ìyàwó tán jẹ́ ọ̀rẹ́ ara wọn dáadáa àlàyé bó ṣe ṣe kíní yìí ó ṣe dáadáa o èyí tó ṣe lọ́jọ́ sí ó bẹ́tà ju eléyìí lọ so èmi ò rò bóyá anything wà láti sọ wípé kéèyàn má sọ and I believe that ọkùnrin náà ó máa like feedback like ọjọ́ tó bá ṣe dáadáa àwọn negative feedback ẹ mọ́ gbàgbé gẹ́gẹ́ bí professor ṣe sọ pé inú rẹ̀ ò ní jù no as in we all should be open to criticisms if you enjoy positive feedback you should also be willing to accept negative feedback. Ṣé negative yìí mo wá ń ṣe déédéé lára ọkùnrin sọ. Ṣé mọ̀ pé àgbékalẹ̀ ní gbogbo nǹkan pẹ̀lẹ́ ó lákọ ó lábo mo sọ fún yín pé inú nǹkan kan tó ń dun ọkùnrin tó ń sunkún sínú tí ò tẹ́kùn yẹn lè máa hàn síta yẹ kí ó mọ ká má lè kì í tí wọ́n bá rí kì inú rẹ̀ ò ní dùn tán bá rí kì inú rẹ̀ ò dùn tó gbọ́ ọkùnrin tó kì í tí ò dùn lòun náà mọ̀ pé tóun kì í kò dùn so tírú ẹ̀ ni o kò sí nǹkan tó wà ń bẹ́ àgbékalẹ̀ ni àgbékalẹ̀ yìí mo sọ lẹ́ẹ̀kan pé ìgbà tó rí rẹ̀ bá wà ń bẹ̀ ni kí wọ́n sọ fún lápèjúwe bóyá gbàrà tó ń lọ tó bọ̀ tí ò rí kiní yẹn ṣe ó tan náà kò rí náà pa òun náà mọ̀ nínú ara rẹ̀ pé òun ò rí náà pa àsìkò yẹn tó bá sọ fún o lè bànú jẹ́ ṣùgbọ́n bóyá gbà tí ara ẹ ti balẹ̀ títí tún yẹn ti lọ díẹ̀ ni wọ́n á fi táì pé pé ṣe ní kí èsì nǹkan tẹ́ ẹ̀ ń jẹ àbí nǹkan tẹ́ ẹ̀ mú ó mọ̀ dàbí ẹ pé kiní yẹn mọ̀ tí ẹ̀yìn mi àti yín ti fẹ́ jọra wa. Tí o kàn tẹ́ sọ ní sìn ni pé kò sí nǹkan tó burú nínú kí ọkọ mọ̀ ṣe tó kí àwọ̀ sì sọ fún rẹ̀ pé kò sọ fún un ṣé kò ní mọ̀ wò gẹ́gẹ́ bí ok especially ni in this part of the world ibi táwa wà yìí yà fà yìí ọ ti kẹ́kọ̀ọ́ àwọn alájà ni mo bá nù. And benchmark performance tó ṣẹlẹ̀ ń sìn pẹ̀lú èyí tó ti ṣẹlẹ̀ rí so fine ọkùnrin yẹn lè mọ̀ pé òun ò ṣe tó bó ṣe yẹ but ó yẹ fún obìnrin náà láti sọ gẹ́gẹ́ bí professor ṣe sọ tí ó bá ṣe díẹ̀ tó bá ti rí pé everything ti calm down dáàdì wa ó má dàbí ẹni wípé you understand because ó máa wrong for the woman yóò máa wá wrong fún obìnrin náà kókò gbà á mọ́ra kó wá kọ̀ máa dákẹ́ kó kọ̀ máa dákẹ́. Èyí ló wá pọ̀ jù ó pọ̀ jù ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní ibi táwa wà yìí àìfẹ́ ànífẹ́ kọ́kọ́ wa ṣe mọ̀ ọ̀rọ̀ náà kò easy kó wá mọ rí wa gẹ́gẹ́ bíi pé ṣe mọ̀ o ti jata àbí kó wá mọ feel inferior ní ká pé àbí kó mọ feel gbàtọ́ pé àtẹ́mi èyí sọ ọmọ àtẹ́mi pé nígbà míì wọ́n mọ qualify ọkùnrin tí ò wá lè ṣe dára bí ẹni tí ìyá rẹ kàn bí lásán pé kè sí ọmọ tí ẹ rò pé irú nǹkan wà yóò dùn yàn nínú kó tó fi pé ẹdà àwọn ìjọsà regular fashion academy ilé ẹkọ tí wọn ti ń kọ yẹn bá ṣe gé aṣọ wọn ti ránṣọ ní lánà tí gbàdúdé àwọn náà ṣe onígbọwọ abala tí ẹ lọwọlọwọ ò ń bọ nàìjíríà ká ló ṣe ọmọ. Èyẹ́ ti fi iléèwé níbo lẹ tún ti ra eléyìí o àbí ẹ tún wọ́n dà rẹ̀ láti ìlú Èbó ni. Ẹ wo bó ṣe ṣe rẹ́gí lára rẹ̀ àfi bí ẹni pé àwọ̀ tuntun ní ìlú rẹ̀. Àwọ̀ tuntun ẹ̀wẹ̀ ó tún ni mo wá dà rẹ̀ láti ìlú Èbó. Tálàbá gbóríyìn fún bí kò ṣe Regalian Fashion Academy. Àwọn ló kúkú gé e tó ràn tó fi ṣe rekete lára mi báyìí. Ó fẹ́ ránṣọ ọkùnrin obìnrin ọmọdé tàbágbà. Regalian Fashion Academy ni kò gbà lọ. Wọn kì í já nikulẹ̀ bẹ́ẹ̀ wọn á ràn tírù rẹ̀ yóò sì dùn. Regalian Fashion Academy tún kọ́ ni bí wọ́n ṣe ń géṣọ ránṣọ lọ́nà tó yàtọ̀ tó sì tún yarantí láàrin oṣù mẹ́ta sóṣù mẹ́fà tí ìwọ náà yóò sì dọ̀gá láyé ara rẹ̀. Tara ṣàṣà kó lọ forúkọ sílẹ̀ tàbí kó gbé aṣọ rẹ lọ. Regalian Fashion Academy wà ní Dani Alu lẹ́gbẹ̀ẹ́ ilé ẹgbẹ́ alájẹṣẹ́kù ọmọ dára ọ́pàgà Àkànbí ní ìlú Ìlọrin tàbí kí o pè wọ́n sí orí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí 070-378-1-7271 tàbí 070-430-7901. Regalian Fashion Academy Ọlọ́run ló jírí ẹwà pákùkọ títí wá ṣe yàtọ̀ láwùjọ láwùjọ láwùjọ. Thank you.
ẹ̀ka ọ̀pọ̀ padà sí orí ètò gbẹ̀bìrú royal feminine 5.1 ìròyìn ilẹ̀ tí ń bọ̀ wá ẹ̀yìn ẹwẹ́ mọ̀ wá ní orí facebook gbẹ̀bìrú facebook page ẹ wò ó ẹ bá wa ṣe ẹ dákun tó yẹ lọ́n torí ètò yìí ètò tí òkè feedback tá a gbọ́ lọ́wọ́ àwọn èèyàn wọn ni programme yóò mọ ẹ ṣeun ẹ rí ọ̀pọ̀lọpọ̀ délé lẹ́túnṣe and then gbogbo àwọn episodes tá a ṣe sẹ́yìn gbogbo ẹ̀ ló wà lórí facebook page gbẹ̀bìrú àti lórí youtube page wa ẹ lọ bá wa ṣe rẹ̀ dáadáa yóò dà fún yín gẹ́gẹ́ bó ṣe sọ pé ilé ìtajà tí wọ́n ti ń ta àwọn iṣẹ́ ara obìnrin big glitters àwọn ni wọ́n star escape nírọ̀lẹ́ against tí mo fi ń glitter tí mo fi ń dán tí mo fi ń dán dáadáa ok tẹ bá ń wo fídíò wa báyìí báyìí ẹ mọ̀ rí àwọn ni wọ́n ṣe léyìn fún wa ẹ ṣeun gan-an adúpẹ́ alright gẹ́gẹ́ bí a ṣe ń bá lọ arábìnrin olúfunkẹ́ taiwo nínú àwọn ìgbéyàwó mi àwọn látara pẹ́tọ̀ a ní àjọṣọ àjọṣọ eléyìí tó kúnná dáadáa àwọn èèyàn máa ń ṣe timetable lórí ìgbà táwọn ríra wa rí mi ọkọ ìyàwó ìgbà báyìí ní ká ríra wa àtàwọn oríṣiríṣi sáyìn tá a fi ríra wa tí professor ti bá wa kà kalẹ̀ bí ká paná lójijì bí ká bígbà téèyàn fẹsẹ̀ gbáyàn bí kéèyàn sí ìgbà tó sin lẹ́ẹ̀mẹrin kéèyàn sin lẹ́ẹ̀mẹrin bí má ti sin lákọ̀ọ́kọ́ bí má ti sin lẹ́ẹ̀mejì wọ́n ti fura sí mi àwọn tí sísìn mi wá ti ń pẹ́lẹ̀ kẹrin bá mi yà ẹ̀wọ̀n rúkin nìyẹn ok timetable nínú marriage gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ obìnrin kí lẹ fi báwo ni ṣé ó wà òkè. Well, circumstances differ. Bí ó ṣe rí lọ́dọ̀ ènìyàn kan ó yàtọ̀ sí bó ṣe rí lọ́dọ̀ ẹlòmíì but ìbálòpọ̀ ó yẹ kó wà spontaneous ni. Okay. Kò ń ṣe nǹkan tá a máa ṣe táìmù sí pé àtọ̀ bálé mi ẹ má gbàgbé wọlá ní tuesday o kí ni máa ṣẹlẹ̀ o kò yẹ kó rí bẹ́ẹ̀ ó yẹ kó jẹ́ pé bẹ́sẹ̀ ṣe múra lé ní gan lásán bẹ́ẹ̀ ṣe lo suit bẹ́ẹ̀ ṣe détà yìí ṣé ní sáré bọ́ suit yìí that is it should be spontaneous but then a lè overrule àwọn tó ń ṣe timetable because they have reasons for that. Aláwọn èèyàn tó jẹ́ pé wọn let's say people outside of Nigeria jẹ́ pé work schedule wọn kò gbà wọ́n láyè láti wà nílé at the same time. Okay. So they need to plan towards ìyàwó mi o ọjọ́ báyìí báyìí o bá mi wo bí kílẹ̀ ṣe máa ṣe because àjọ fẹ́ wò ta so let's plan towards it. It's not wrong but personally I feel that if your schedule allows you ìbálòpọ̀ nínú ìgbéyàwó ó yẹ kó máa ṣẹlẹ̀. Oh. Gọ̀ọ́dà kánsílọ̀ wa ẹ o ẹ gbọ́ wọ́dà yóò ṣe ṣe fóun rẹ o wọ́dà your work mi náà àlàyé wọ́n lè ṣe ṣe fóun pé ó lè jẹ́ pé òun èèyàn ń ṣiṣẹ́ outside Nigeria kí èèyàn wá sí timetable pick up tàràkọ́ o ọ̀làǹjẹ́mọ̀ o aago mẹ́rin déédéé lọ́gọ̀ láyé gbọ́ kí lè fi timetable for ìbálòpọ̀ nínú marriage. Gẹ́gẹ́ bí àwọn ìyá àfin ṣe sọ nǹkan kan tí ó ń ṣẹlẹ̀ láti gbàdégbà ló yẹ kó jẹ́ nítorí pé torí ìdí kan àbídí mi tó bá mú ká máa ṣe àsìkò ká máa fi sí tọ́ àjẹ́ pé ìdí òun ló fà ṣùgbọ́n nǹkan tó wà fún òun ni pé ìgbà míì àwọn méjì gan lè jọ sùn látàálẹ́ dàárọ̀ tó ṣe pé ìyá ń ronú ọmọ ń ro kàní tó ṣe pé ronú tí wọn ń rò kò tiẹ̀ ní jẹ́ nìkan mọ̀ pé ẹnìkan sùn lẹ́gbẹ̀ẹ́ nìkan ṣùgbọ́n ọlọ́run lè ní kílẹ̀ mọ́ kí ronú yẹn ó lọ kó ṣe pé àwọn ni àwọn òjíṣẹ́ ọlọ́run tán wà fún irú nǹkan bẹ́ẹ̀ ó dé kọ́dẹ̀ lómìn lè ti múra tán pé ibiṣẹ́ ló kàn pé ibiṣẹ́ yìí ó fi ìṣẹ́jú márùn léètì jẹ́ kó wáyé lọ́wọ́ aláàárọ̀ tán bá ní timetable wà bóyá ẹni tí ò fọkàn sí fóun ó lọ meeting tí meeting yẹn wá dé lóbi pé yóò travel so kò ní lè wà lé ní tuesday mọjúmọ wednesday tẹ́mi rẹ̀ sì ti wà ń bẹ̀ ṣe mọ̀ n tó wà fún tí òfin ní wò ta ni pé bó bá ṣe bóun bẹ bá ṣe ń gbẹ̀yàn tẹbi ẹ bá ṣe ń pààyàn òun ni kéèyàn tètè yanjú bùkátà yẹn. Ok kò yẹ kó jẹ́ pé tó ká mọ dájọ́ timetable. Timetable yẹn lè má ṣiṣẹ́ ẹnìkan sọ fún mi ń jọ kan pé ọkọ òun àwọn tó máa ń gbé bàálù káàkiri wọn ti wá nílẹ̀mìí pé tẹ́lọ̀mọ́ àti ní kí bàálù ẹ̀ wá sí Nàìjíríà o yóò fẹsẹ̀ kan ya ilé ọkọ wa yalé bó ṣe ń délé báyìí ìyíṣìyàwó ṣe ń wò pé kóun fún un láyè bí ọgbọ̀n ṣẹ́jú kó tiẹ̀ sinmi
ko to di pe yo tun pada ni ala ba gbe kan ba re ah e gba moju ba lo ba ju oko a se daada ni bi se yin ko ni kankan o sa wa nbe wakati bi meta o rojo eni yi de ni difference le won si airport o kere ju oni di 1 and a half hours so ngba to wa di pe o ku bi 2 hours so won mo ya yo mo kankan wa ni ah de fi yin be ni to ba so do ran yan pe ko buru ko buru to ba so di amon ko ni se nkan to je pe be lo ye ko ri te bi e ba tin pa eni to npa to ngbe ba tin gbe gege bi te so te paro arakore kan o so fun awon ati yawo re won ti jo you know agree lori timetable ohun to wa je ni ti info be yin je yawo re nsu e ti mo pe im an objective of this program won ni pe ka mo fese sita come find solution nita ko je pe inu le na lati find solution okay nigbati o wa na se sita site kin ti ta won jo wa lataro rale o so pe about 14 rands la won se 14 rands to ti re ti o ti to ti di nkan kin nkan dere yo ti di nkan kin kan so ti raye ke ya ese to ti o kere ya re to ko ni se go so won jo wa na pe nkan te yan ba nji se I mo ndo asita ni o lowo ti yo mo ndo o ti wa ga pe o se dede ojo tun ati awojo ni time table tun ojo fenu so you get o dele bayi ni ton ti we o ti lo pe fun o ti se gbogbo e se won ni o ba di pe bo ni ni wa se gba ti ohun bi se won ni se ke iru ga bayi oro mo je ki eyan daran ngba toro ti do ni time table to ti je pe lara awon signs te so awon inu le mi to ba ti pe yawo lo we o ro to we o lo perfume po ni sign to come mama I pe se o nbe ni a le o se mo oro time to be meji le so popin si tin sa go studies ba pon de to amon ke se pe nkan ti o wa encourage ninu igbe yawo arabirin ro funke okay professor letin don lati kan professor Abdulrazak Olayinka Oniye lati Lekki Ogafa State University ti won ti wa di ogagba ni ile eko ga university Kigali ni Rwanda Olorun ba kun won lada lohun to se dun mo wa amon mo so fun kelege kan o tun dun mo mi ni baggage ni baggage okay okun obirin mi na ko feran kini ta nso yi iwadi fi yan pe awon obirin la mo gbadun re dada amon iwadi kan abi iwadi kan to fi yan pe obirin awon obirin mi won feran re dada boya awon obirin ti they are due to be once circumcised elomi bo to je pe oro na ti generate controversy ni pa pe o da ko da you know eyan bi be yen ko ni awa fe lo ero obirin ti ko feran re dada to ko si feran re dada ero eleyin won na se mo pe mo da wa lale ni inu le se o wa da ko obirin wa so fun oko re pe my dear le de ka paro wo kini yi to wa le mo se lekan losu mo wa okay elomi won mara ko le so kaka ta fi wa solution boya kini kan ni se ko le so iru kan be yen kini tele so se gege bi obirin e ma gbagbe pe communication la so so obirin ti o ba wa be o ni lati so fun oko re and awon mejeji kon wa wo pe ki gan lo nfa okay se oko yi ni o mo ba se put the woman in the mood ni because okay won there are ways to je pe oko ni le fi je se yawo to ti je pe majile e understand to e ko ma enjoy it. That's number 1. Number 2, o le je pe mental state obirin. Okay. Obirin mi o pe en ka to dana, ka to se gba, en kini kan da ba ti go sinu yara pa se na. Orisisi nkan ni o nlo ni okan obirin to fi ma je wi pe nkan ton se yen gan ko dun mo. So obirin na ni lati prepare mind e. O ni lati prepare mentally that oh, kini yi o fun igbadun mi ni. Mo de gbodo gbadun e. She understand? And then again, past experiences en ton ti fi pa ba lopo en ton ti molest gege bi omo ni omo kekere iru awon eyan be won ki
even toma ti e gbianju lati wonu igbeyawo elomi o kin won kin gbadun iba ibasepo yen. So these are things that won ni lati so jade fun oko. So okunrin to ba nife aya re dada won wa joju ko ke bawo la se le se ki lo fe ki ma se gan ko se nkan to wa nbe okunrin mi abe igbe a bawo le fe ki ma fowo kan ni bo lo fe ki fowo kan. Okay, iyan ni so na ara yan abi. Of course now ke awon so fowo kan pe ori mi lo fowo pa ori yen ko sise to nse gbowo kuro lori gbowo lo si bomi communication ni e ko mo so pe won gbodo ni ede ti won fi para won soro. Okay, ninu ede yen o itiku le ma je keyan le oju titi yi na ni ngba teyan ba ti ni ede se pa asko kan be to se pe itiju fun re o ti wa bi kan lo joko awon asko titi ju lo bi kan lo joko yen le yin ma fi alaye ẹwọn ti bọ bẹ leyin mo sare so elomi o le ro pe ori ni kokoro to si lekun yawo wa ko de je pe yawo e eyan orun ni kokoro e wa inu okunrin be to ba n di mori olohun meje o tun ori yawo ni to ri pe kini ta ise kokoro eta ti o ba se pe bi to ye ni ise mo ṣugbọn ti obinrin yẹn ba salaye fun pe ibi ori te nfowo si yi o ko si nkan kan be o ona bayi ni ke mowo lo okunrin o le ma mo awon ona to wo ara obinrin obinrin yen gege bi iyawo to fe ko ohun ri anfani ajosepo ohun ni o take iyanju lati je koko mo awon ona to di odo e okunrin na gbodo yanu ko so fun iyawo pe to ba fe ki n wa nle fun e gege bi oko awon bi to le rin si lara mi lele tabi koko fun mi lo nje kan na elomi nbe igbe ona to bere mi ngba gbe nkan kale o ma n pa irinse mokunrin lara okunrin to n bo emi re ti wa nbe ara re ti wa nbe sugbon obinrin o mo gba to ye ko n bere bere eni yen ugbe mi e ti wa nbe bo se wa de mo se ni ki ran yin leti ola omo yi o ti sanwo okunrin yi de ni o ti mo pe nu account 2000 lo ku e wa gbe bukata 22 e so fun lale eh amo eru eni ti bukata me le mi e so ye keyan okunrin sorry sir se o ye ki okunrin le ronu kan ona ibi oto laye o ah amo bi rin anti tayo e wo anti funke anti funke e jo fere lo se awo obirin ti nkan ma nbe le mi wa se ru nkan be le rin so wa le mi okunrin ko gbe so bi nle mi because ata ba wa ko gbe kuro okunrin oto adamo obinrin oto sa gboro pe ni ronu ni sa eyin da wa oto ba se da obinrin oto se ri obinrin ba se da obinrin olohun ko sanu yan ni nto bi ni ri eyan odi nto bi ri eyan odi o kan okunrin mo ri iye lo fa tọkùnrin ba lọ òde ìnáwó o le kí àlèyàwó rẹ tí ò ní mọ o le kí àlèyàwó rẹ tí ò ní mọ àwọn ibi iṣẹ́ wa kí wọn yóò sì kí wọn o tún lè gbómi wá fún wọn o lè sí kóòkì fún wọn téèyàn bá dán wò kí obìnrin ẹgbẹ̀rún wá sóde téèyàn bá mú àlè ẹyọ kan wá wá ikú obìnrin tó ní fura dáadáa yóò dẹyọ kan mọ pé èwo lè ti ń ká tí ìta nǹkan jẹlẹgbẹ rẹ ti ń kásẹ sókè kí ló ṣe ó ṣe wọn wò báyìí ó ṣe ń wò báyìí kí ìta ló kó bá so bí a ṣe dá ọkùnrin ọ̀tọ̀ bá a ṣe dá obìnrin ọ̀tọ̀ owó ń bẹ owó sí o ẹ̀yin gíní ẹ̀rọ yàn tí tí ṣe bá ti jẹ́ lára ọkùnrin pé ń fẹ́ táwọn áńgẹ́lì bá ti gbé wá báyìí ẹ̀mí tó ń bá yẹn ṣiṣẹ́ ọ̀tọ̀ ní department tó wà ọ̀tọ̀ ní iṣẹ́ ìyẹn ìjọra wọn ọ̀tọ̀ ọlọ́ọ̀bẹ ọlọ́ọ̀bẹ àjọ staff you travels and tour ẹ já kí a lọ sí ọ̀dọ̀ tuntun wọn náà. Travels and Tours Limited.
Olufunke Taiwo Eseun Adupe awon experience marriage diwa ni obi to adupe fun awon oro yin oluwoye bi latekan. Okay, professor, okay, sorry, je kan so do arabirin Olufunke, what you can say pe ti awon okunrin atobirin ti won ba ti marry to bi pe ajo marry eyun na fi ka se to itun nle abi ke so pe alaye wa nle se to bi awon yin won da 7 to 081 0854-1371. Bo ti pe ajo wa papo wa ba ira ira ka mo bura wa je ni. Bo to ba ti wa wa papo tan, wa di fi han pe awon ko ati awo ni pe adle awon yen fi mo sumara won ni ekan lo se. E gbo se be lori. Ta ba jo wa papo tan. O to ni. Because ka to marry the tendency that ale marry ra lojojumo. E kokan ta ba wa fe rira gege bi obirin, you go looking your best. Emura dada pe ah okunrin yo ro aso to feran leleyo, you go out looking your best. Okunrin na to mo ko fe re fun gba ranpe o na ma diwa. So o to ni wi pe abe se ma ba se ma rira wa ka to marry a ma mura wa gidigidi gan. But ta ba wa dele ironu ti wa pin si ona pupo okunrin yi re tele ko ri e to ba ji wo e to ba sun to ba ji ebi ki la lati wa nbe bi ki run ti daru bi ki bo si makeup ko si kokan. So okunrin to ki ri yen tele to ba di ko wa ri yen ninu marriage tendency wa wa lati ma so wi pe ife yen ko fe dabi ti tele mo. But then as time goes on o wa ye ka gbara wa gege ba se jo rira wa pe with or without makeup, whether you are looking your best or not, Muti, I've made this decision. We are together. So irrespective of how you look, this love game continues. Right. So it's something that it can only shele. Baba she koko wonu gbe yawo. But time goes on, you balance it and then. I want to read bi she man reading by hello to. Okay, bi emi ro e ke mo jori ra yan lo se sa. Ah, wa lo ni ka luku se mo pe elomiin Olorun bo lebun. Bo ba se laaro to se losan to se lale. Kampeni elomi de ni are la ma nda lamu to ba se loni yi o le je po se kan ni ara to pada si aye obirin mi na nbe to se pe ekun ta bun bi o ba gbokunrin laye lekan ka re to pada si po okun obirin mi na de nbe to se pe ba ba fi lo laaro afikun o tun dari bi se kan tun tun naju pe kini se taro yen o ka lu. So o wa lowo ni kaluku to ba ti ba oni kaluku ni ara mu ohun ni nkan ti a so pe kon kaluku ti e ba to ba je goke iru wadi yen se e fi pe o true e se ri nkan to wa nbe bi awon iya tun wa se so opolopo nkan lo wa nbe e ri pe ka to fe ra wa awon iya ara yen o dabi pe won se duro won duro to iko won pe ra won fun se ṣugbọn to ba ti pe omo nwo awon nkan mi nwo awon iya ara yen le ma jura le die die elomi na igba ti o ti bimo yo duro te di pe ah koda be yan koja ti o fe wo be awon emi to nso ma ro pe pe ore to duro elomi to ba ti wole to bimo kan ni o ti dabi pe ohun kan ni to gbogbo omo laye ti o se andemo
gbogbo eyan ko lo le farada awon nkan bayi nkan be yen elomi igba ti o ti niyawo so ti ye bukata yen eni eleni lo ngbo sugbon gba to ti niyawo won ti jo mo pe won e ba yan gbo bukata be so eni to wa je pe igba ti o ti niyawo atowo card ti nguyan atowo onje atowo perfume owo lowo nina ki eni wa ti pe ngbo owo osu ijo to gbo owo osu o ko pe 2 hours towo fitan e ba bo poropo awon to nsise igba tan ba gba lati salary igba nu je lelomi ngba tori igba ti wa fi pe 2 hours o ti ha owo yen tan o su ni o de ti ko ni se gbo awon kan ba awon mu ki awon ki nkan so ra le lara gbo nkan ti o ni je ki so je gba menu pe leyan ba ronu pe bo la se gboto ya e se ngari 0818541371 abala to kan inure to yin ile se evergreen apps limited ile se owner mi ti to guarantee awon ni won se onigbe ore ke ina ti ba awon kan ti won so fun yin ami je ka ko se bayi na hello e kuro le e jo ale gbo yin te ba wa ni jere jo yin eh ya ka ka kama kama la nse e seun ti ko mo ka be da si je re oni te so last year e lara to ba to fun won ta ni pe ni economic reality society ta wa e le to ti ti wahala lo to ronu lo lori gbo won ta so yin definitely if you have seen that so igan e so ni e ti ti je ni ara eniyan iyan wa ele ke lori pe yen boya o pa idele la wi ba kan be o bere jeri tele iwa gbogbo e ba ti le ri tele ora ko pa o pa e mo iwa o to wa no to ma iwa mo je ki se yin o je abi ko mo je o da e shun gan love message e di bi drop e shun all right e shun ma dupe brother wa e do e kuro le e do okay, awon eyan kan se so wa lori WhatsApp WhatsApp realism WhatsApp platform realism. Well, else I people I just saw ati ato e o gboro wa laarin ko ati yawo papa je lori oro sexual activity one and then family system to je pe yawo ko ni telorun lori ti oko ba se fun iru eni be abi oko to won o si ni telorun yo mo won mo complain ni gbogbo gba na ni okay. Once I pay in the family system whereby the wife is not satisfied, husband and the husband is really complaining. Ni bu buba, eru nkan bayi ki ni eru pa se si. Professor Adam na relax shall do for the just all. Oh well, she ri tan ba nkan to wa nbe, o ni kan bara won so. Ki lo bere nfe loju ona yen, ki lo ko nfe loju ona yen. E ma nso ti a ba lo fun da leko pe be eyan o se fun yan logun. Ti o wa bi pe sogun yen sise lo je ki oko le biyawo se ni ba se po se ari oko de bi te nfe ki yawo le eyo mo wa bi ra yan bi pe so de be bawo ni se mi o disappoint bi yan jo amo ko da bi o da ma mi ko okay hello e kuro le hello e se kilo ko ni mere ti ma so hello e kuro le em an gbo yin Okay, all right. Sẹni tí ó fara mọ́ kí ẹ̀mọ gbọ́sẹ̀ rẹ ni wò lọ́nà àbí kí lẹ́nu sọ iṣẹ́ mélòó lẹ́fẹ́ gbọ́ wò ó ṣe tó bá gbọ́sẹ̀ wò tí ò bá tẹ lọ́rùn ló fi yẹ lẹ́ wọ́n tún lọ gbé lù náà gbẹ àgbà yóò tún gbọ́sẹ̀ tẹlu bí olúwa rẹ náà sì bímọ ẹ dàpẹ̀ ẹjẹ́ ká dé iléeṣẹ́ ẹ bá ní apps limited àpọ̀lọpọ̀ ìṣẹ́ wò ni ó gbọ́ wò. Ẹyin ẹ lọ lọ́fà láti gbọ́ mo táwọn àlejò mẹ́rin bá pọ̀ bí ló wà pẹ̀lú mi ní yàrá agbára lẹ́yìn àmẹ́ ìgbọ́sẹ̀ wọ́n bọ́ ìgbọ́sẹ̀ wọ́n tẹ̀lé tí wàá tẹ lọ́rùn tí mo rà bọ́ lómi fún ọmọdé àtàgbà àtúnú káfí fún àgbà nìkan ara ń tani oúnjẹ ni jẹni nǹkan sọ kúrú kúrú láàgọ ara ẹni inú kíkà ojú àrùn ìbálòpọ̀ lọ́jọ́ pípẹ́ tàbí kòkòrò inú ẹ̀jẹ̀ lórí olóró sẹ́yìn sí o ẹ̀fà pàw
arugo ta kebe sa gbadwe to so kini tenu koko emi gana ba ma pe ni mu lero emi ti le mi je bi ba si lo de ariya ko te ju ope ri ni o ori ni omo ko ta awon emi ta gbo se comment na to ma pe ni o kere jo we lo se ni to lo mi ti o ni sadura ke ni larugo le ti o do do ka ti gbo ko wa do ba ba ta ni la se la gbogbo e le mi so ko fun oro le ti gboyan o awon igbo bi aje bi jawon ti wa ni gbogbo ile itaja oyibo to ba si mo ata wo fi evergreen to wa laro wo to re sk 08056639862 Ah, so I say be our cousin to let dear. I let you to any pay SKB sorry 08175 15823. And you know, share our family, the Fibi, the Vecabu, the Rizawi, that coin, three Afeki, Ilayuku, Afekuru, Ego, Ah, then a wapa partner, Lurito, you know, good sagon. But we all should have a business in having contention, Lurito, Tico, blow, boom. So the old sagon, I want a care for Bo, I don't want to be old one in Fombo, they can have big, we can come along. Hello, a car, a car, eh? Hey, hold on, hello, me, and that's a common. Se ri keyan to so fun pe ko wa loya lo da keyan ri awon eri eyan le bere bi bere pe nkan kan ru mi loju o se mo ru be abi se be ni abi be ko ah professor Abdulrazak Olayinka oni awon ni professional counselor wa ni ori to esun gan sa olohun je ba jina o amo ri yin balagbara olohun won si ti fe gbe yin fo nisin olohun je ton gbole layo Okay, I'm a queen. Well, you know, Alana. As you're going to assist our staff from care, I will do from care, Taiwo, I want an experienced married woman, and you're written on the Asian Ganema. Along with Jackie, you put on Roger by law, you know, you want to know, you know, I tell everybody. All I am, about today, everything all joined. I want to rotate to Baby Ru, if you want, Adibola, Elizabeth, this side, Lisa, thank you, darling. Mr. Shinwa. Ede ki a se be ki a mo lo. E le se Evergreen Herbs Limited won ni kankan fun yin lori oro yi na ni o. La ba ti so de ori nkan awon gbe yoku. E gbo kan ti won fe so o ta lenu go de da. Le se Evergreen Herbs Limited le se oro mi ti omo ti gbo awon ololufo e ti mo gbe biro.